Ilahul wara man yasha yaf'alu wa amma jara minhu la yas'alu wa amma jara minhu la yus'alu. Ilahul wara Ọlọ́run ọba tó dáwọ́ ẹ̀dá sáyé. Man yasha yaf'alu. Ọlọ́run ọba tó ṣètò bíbẹ wa láyé. Ọlọ́run ọba tó jẹ́ pé ní òun náà ló dá wa sáyé. Lórí gbogbo àwa tó wá dá sáyé, gbogbo àwa tá à ń jẹ́dá rẹ̀, ní tó bá wù ní máa ṣe o. Ẹni tó bá wù yóò ní kó máa dáa fún. Ẹni tó bá sì wù yóò ní ó máa dáa fún. Ẹni tó bá wù yóò ní ó máa rí àzìkí kó máa rí lò. Ẹni tó bá sì wù yóò ní ó máa rí àzìkí lò. Ẹni tó bá wù yóò ní kó rọ́kọ ní. Ẹni tó bá wù yóò ní ó máa rọ́kọ. Ẹni tó bá wù yóò ní ó rọ́mọ bí. Ẹni tó bá wù yóò ní ó máa rọ́mọ bí. Ẹni tó bá wù yóò ní ó ráya. Ẹni tó bá wù yóò ní ó máa ráya. Ìyẹn wàá máa ṣe gbogbo ẹni tó bá wù Ọlọ́run ọba ní máa ṣe nínú ayé ẹ̀dá. Ẹni tó bá wù ó lè ní kó máa bọ̀ wá sọ́dọ̀ ń kópa. Ẹni tó bá sì wù yóò ní ó máa sẹ̀mí. Ó mú bàbá lọ, ó fọmọ lẹ̀, ó mọ́mọ lọ, ó fi bàbá lẹ̀, kò sí, ó mú ìyàwó lọ, ó fọkọ lẹ̀, ó mọ́kọ lọ, ó fi ìyàwó lẹ̀, kò sírú tọ́lọ́run ọba ò lè dá lára. In tó wù ní dá lára nínú ayé ẹ̀dá, torípò náà ló ní wá. A kàn bẹ́, ń tá sì máa bẹ́ náà lélẹ́rí ni pé gbogbo ara tí ó bá dánú ayé wa kó máa jára rí, kó máa jára dùnú, kó máa jára tí yóò máa wù wá tá a máa fẹ́. Ọlọ́run bá ṣe yóò wù ni o. Wa amma jara minhu la yus'alu. In tó wá dá alábẹ́ kó máa ṣe nínú ayé wa. In tó bá sì ṣeré la yus'alu, kò sí baba lẹ́ni tí ó bí. Kọ́tù làgbọ́ Ọlọ́run lọ pé Ọlọ́run ṣe báyìí, ó ṣe dára báyìí, ó ṣe lè wùwá báyìí. Kọ́tù náà máa ń gbé lọ ẹ̀dá kọ ẹ̀ ní gbogbo àgbáńlá ayé. Kò sí in tó bá ṣe ó ṣe é gbé ni, in tó bá ṣe ó ṣe ó wù bẹ́ẹ̀ náà ni. Ó lè wù kó máa kẹ́yàn kó lóun máa kẹ́ ọmọ kó kẹ́ gbogbo ẹbí wọn. Kò sí àrà tó Ọlọ́run ọba ìdánu ayé ẹ̀dá. Ṣùgbọ́n abẹ́ Ọlọ́run ọba Ta'ala ní déédéé àsìkò yìí tí wọn náà ṣe ń gbọ́ mi, ara rí, ara dùnnú, ara ayọ̀, ara fọkànbalẹ̀, ara oríire Ọlọ́run ọba ó dánú ayé rẹ, yóò dánú ayé tèmi náà.